bẹ̀rẹ̀ òye ní 1221 AD, ó sì kúrò bẹ́ẹ̀ ní 1259. Òun ni lọ́fàárà ìmọ̀ ṣe correspondence láti Kanembọ̀rọ̀nú lọ sí Tunisia ní Madrid. Òun ni náà lọ ṣakitiyan títí tí Kanembọ̀rọ̀nú embassy ní bẹ ní Tunisia. Abdulrahman ibn Khaldun tọkọtìrà tí wọ́n ń pè ní Muqaddimat ibn Khaldun pápakọ̀dà ní 1406. Ó fi ilẹ̀ rẹ̀ sínú rẹ̀. Àwọn tẹ́ẹ̀jọ́ nìyí nínú àwọn tẹ́ẹ̀jọ́ bí kìíní ní ṣe rí nílẹ̀ Haúsá bẹ́ẹ̀ iná lórí nílẹ̀ Yorùbá nítorí pé láti 1550 tí ìsìlámù ti délẹ̀ Yorùbá ní Ọ̀yọ́ ni tí wọ́n rí the first existence of a mosque ní 1550 lọ́yọ̀ ni bó sì rí ìròyìn lọ́dọ̀ àwọn tọ́kọ mẹ́sì lẹ́yìn tí yóò ní 1655 tí ìsìlámù dèrò bó sì rí ìròyìn lẹ́yìn tí wo 1744 tí ìsìlámù dé ìsẹ́yìn bó ṣe rí ìròyìn lẹ́yìn tí sẹ́yìn 1760 tí ìsìlámù dèpò bó ṣe rí ìròyìn lẹ́yìn tèpò 1889 tí ìsìlámù dé òkúta òṣogbo bó ṣe rí ìròyìn kárakára ìgbà tó bó ṣogbo iná ló dẹ́dẹ́ bẹ́ẹ̀ bá wá rí pé yẹn ju àwọn ẹni àná tí yẹn bá rí pé yẹn ju àwọn ẹni ìjẹta èyẹn ju àwọn ẹni ìjẹrin wọ́n wàá sọ fún wọn wípé